kankan síbi táǹsì o àwọn àlọ́ làwọn náà fẹ́ gba abẹ́rẹ́ afẹ́ gba treatment yìí o orí àwọn tó ń bani ló kọjá tí wọ́n ní omíyalé ó fẹ́ gbà bọ̀dọ̀ fún lóṣù Sunday Igboho wọ́n ní fẹ́ gbà bọ̀dọ̀ fún lóṣù Sunday Igboho pé wọ́n ti kó àwọn òògùn kan wá látọ̀dọ̀ àwọn olóṣèlú kò làbẹ́rẹ́ náà làwọn náà fẹ́ gbà yìí tọ́jú náà làwọn náà fẹ́ gbà yìí àwọn ẹyẹ jẹ wò so àdúgbò lọ́wọ́ gba treatment báyìí Aláàjì ẹ̀mí àní o ló ń gba treatment ẹ ti ní akó mọ̀lẹ́bí wa wá ẹ̀yìn olórí burúkú. wọ́n ti ní kókó àwọn mọ̀lẹ́bí ẹ̀ lọ. Mọ̀lẹ́bí wa rè o. àwọn mọ̀lẹ́bí omi yàlẹ̀. Àṣà ni mọ̀lẹ́bí kan tó jù báyìí náà lọ. Bàbá mi ló jókòó yìí mú bàbá rẹ̀ ta olórí burúkú. ẹ̀sìn náà ká ìbò akáwá gbóògùn tó àwọn ẹbí wá sí wà ní. Ṣé nẹ́tíwọ̀kì yẹn lọ? Ṣé kò ti padà? Ṣó ti padà? Ṣó ti wá padà? Máa bọ̀. Ṣó ti wá? Jẹ́ lọ gbé wá bí báyìí. ẹlẹ́yìn wọn náà lọ́kàn. Aláàjì nílé àná. Aláàjì náà ní gbèsè láìfù ló wà. Ìwọlé nǹkan tiẹ̀. Ẹjẹ́ àṣẹ nínú òsì o. Ilé olóyè Sunday Igboho náà ni àwọn fún ọjọ́ ọ̀bí tí ẹ tí wọ́n ti àṣẹ rẹ̀ tí a wà ní
Ọ̀gá yín dà. Ọ̀gá yín ti sọnù. Òkìká. Ṣé kí wọ́n ti àdá oh yeah, no. Ọ̀gá ẹ̀hàn wá kárírò ọ̀gá o. Ọ̀gá ẹ̀hàn wá o. What did you say?